wá sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀ rí ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkù àtọ̀tẹ̀ tó gbóná. bàbá rán mọ níṣẹ́ ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin kò wálé mọ́. àpò ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. àsìkò ọ̀hún Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó dá láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ-láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. inú ń bí Aólẹ̀ ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́. ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹkò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́ ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kíni kí òun ó wí níwájú ikú bàbá yòyè. ó ṣe báólẹ̀ Àfọ̀njá Aólẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀. àsìkò ọ̀hún gan àfáà kan bẹ nílọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá Fúlàní lòun. àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì ó lọ́yá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. ó ní gbogbo ọba pa Aólẹ̀ ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. ṣùgbọ́n ohun Jálímì ń fẹ́ ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá. ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ òun jọba ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. ààrẹ Àfọ̀njá bá gba kámú ó ní kò láṣẹ. àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. ìgbà òun gbéra ó mú àbúrò rẹ̀ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. ó kú wọ́n tún fi Ṣítù náà jọba. àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba wọn ní kò sáàyè. àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá Haúsá ní gèrè Álímì nílọrin. ẹlúlu ló pé odò tán tí apá òkódò mọ́. ọmọ onílé ti yí padà ó dàjèjì. èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn àǹfààní wọn jíjù ní dùnù. kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá. wọ́n dé tẹ́ṣítẹ́ṣí tọkọ̀tọkọ̀. wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. ogun fẹjú tán ogun ajàmọ́ bàálà ogun kẹrù ogun pọmọ. ọ̀tẹ̀ ni Yorùbá ṣe tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́ ṣé gbogbo yín ń gbọ́ làbárè. kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣá kó tó di pẹ́ǹtì ká níjọ́sí. Aólẹ̀ ṣígbá ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí ẹ wo ohun tí kó wá gbà nínú ọ̀tẹ̀. ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ni Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. wọ́n ti tayọ òmù àrán wọ́n ré kọjá Ọ̀fà wọ́n gbógun dé sí Òṣogbo Òròkì. gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. ogun lógun tí jogun Jálumi. àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Aólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. kó tó lọ ó fi Yorùbá ṣépè gidi. èpè ọ̀hún ní ń ja Yorùbá. ó tọ́ káti répè ọ̀hún dà sí gbó. ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. ó bínú kọjú sílà oòrùn àgbáyé. ó ní bí Yorùbá bá rán mọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. ìgbà tó kọjú sí gúúsù ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá bó ti ń ṣépè ló ń sàmì èpè. ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. ó ní bó bá fojú kàn lejò aṣọ ọmọ onílé ni tó fi tọrẹ. ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí ó ṣe tó ó fi sàbàlá èṣù. ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. ó ní kí wọ́n máa gbé tìfura ni. ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò ó ní kó yọrí sí dàrúdàpọ̀. ilé tó bọ́ sí igbá ìwà ló gbé. ó ṣígbá ó bojú wọ̀run fìrí. ó ránṣẹ́ sí ikú dáhùn ó sì mú lọ sálákejì. èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. ègbìnrin ọ̀tẹ̀ níjà Yorùbá bá a ti ń pàkan lọ̀kan ń rú. níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn bó ṣe ní kàngárá bó ṣe kútú wẹ́ńjì. Yorùbá ní í ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá wọn rántí inú bíbí wọn gbàgbé èpè. òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá káwí ká gbọ́ bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. ìran
àgùntàn ló ṣe é pè níjà. bó o bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyá ẹni aríkọ́lá àmọ́ lójú. bó o bá fẹ́ mọ̀ bá wọn gbàmọ̀ràn ọkà ti fojú rí jagun. bó o bá tiẹ̀ jàjàrí jagun la bí sójú lẹ́ẹ̀kan fìrí ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn. bí Yorùbá bá ti ń gòkè àgbà bó bá ti ní ṣẹ́ǹgì díẹ̀ lọ́wọ́ jíjọra ẹni lójú lókù tí ó tẹ̀lé ká máa gbéra ẹni pamọ́ bó jálẹ̀ bó ṣojú mọ́mọ́ bó yọjú lábẹ́ aṣọ fèrèsé wọn á ní bàbá ò sí nílé sísá pamọ́ làwọn fi ń ṣàgbà. àti ṣe Yorùbá sí kárẹ́ni tó ń jà fún Yorùbá kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́ ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì ń wí fún wa nínú Èzíkíẹ́lì. olùṣọ́ àgùntàn kò sí wọ́n sì di oúnjẹ fún gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Èzíkíẹ́lì orí 24 ẹsẹ̀ 5. èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá kó tó parí yóò lé tutù ńlá nínú. ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀ ọ̀rọ̀ àárín ọmọ aládé ni ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn kẹ́ ẹ wí pé kì í sọ̀rọ̀ ètùtù. àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀ lọ́wọ́ bí ọmọ aládé bá fẹ́ kí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ àwọn ètùtù kan ń bẹ tó lódùmarè ń fẹ́ bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. ẹnu ti ṣe léèkó bẹ́yìn ọ̀bá ríra wọn bá dámọ̀ràn tó mọ́ bí kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ a ti ṣe fẹ́ kóra ẹni jọ ká máa ṣèpàdé abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ká polówó ẹ̀ lọ́jà. èyí tó sú mi nínú ọ̀rọ̀ àwa Yorùbá ńláriwo lásán láì ní ṣètò tó ní láorí wọn kì í ṣàṣàrò tiwọn lálárí.